kódà mo ṣèbà ṣẹ̀dá, mo ṣèbà àwọn tó ní ilé ayé, mo ṣèbà Ọlọ́run ọba Elédùmarè. Ọ̀rọ̀ sì tí la tún mú wá. Ìwọ ọ̀lẹ afàjò, ògbójúlógún ìyá àti bàbá tó bí ọlọ́mọ. Ọ̀rẹ́ mi, ǹjẹ́ o ti gbàgbé bí Yorùbá tó sọ wípé iṣẹ́ lògùn ìṣẹ́? Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé àtẹramọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ lẹ́ṣin lẹ́ẹ̀kan. Bí o bá gbójúlé wọn, ó tẹ́tán ni mo sọ fún ọ. Torí ohun tí a kò bá jìyà fún sí ẹni kì í tọ́jọ́. Ohun a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Apálára ìgúnpá nìyẹn kan. Ọ̀rẹ́ mi, báyìí bá ń fẹ́ ọ lónìí torí olówó lọ́wọ́ ni. Bí o bá dẹni tí ń rágó kiri, ayé ó sì tún máa sá fún ọ. Bí o bá rí ọ̀pọ̀ ènìyàn tó bá ń fẹ́ kọ́ ṣẹ̀rínrín, má ṣe fara wíwé ọ̀rẹ́ mi. Ìyà ń bẹ fọmọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọmọ tí ń sá kiri. Ẹ̀kọ́ sì tún máa ń sọ ní dọ̀gá. Múra kí o kọ dáradára. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi. Múra síṣẹ́ ọjọ́ ń lọ. Títí tá a fi máa padà bọ̀. Má ṣe tánàdí ẹnikẹ́ni. Má hùwà burúkú. Má pẹ́ni lẹ́ni lẹ́kúnjayé. Ó dàbọ̀.